Thank you.
mala mo kagatiwala. Awa papawawa. Muhammad Nurdin Yakin. Koko sewaktu niya pakupe ena wole. Ena wala sidi aja di angin Muhammad. Sallallahu alaihi wasallam. Bakana. Nelo kikiwana. Aki awa chantipo. Ikaba asumo. Okabo. Anoko. Okabo wabangboye. Koko doko ina aki yi. Ba wa nibi. Ba usimbi. Awa ina se nyama ikotu wa narewa. Iro yini lo doti wa losu. Ebele desi aye yi pe wudada. Awa papa wa chawa ne doko yi. Ne doli doko. Bagana. Aki. Awa papa wa. Aki bobo si maja. Sifu imamu, sifu imamu. Tika ne doko. Thank you.
question that she has been given to us. All and they are not better. So, come on, let's do it for our honor and me, a couple. She was for me, the Daniel Lapo. Later, yeah, we are for one, the Pesayo, at the door, the Kiam. Ain't I know why I love them, Baba? Baba, Galagani, Baba, send this back. Galagala. I'm going to go to the hospital.
Thank you.
nkata tori ejoko gan ale ba ni aye lo si ni nkata tori ejoko gan gan ni ga ga ko ya ti anu so na ba ti so ti e so wa so wo no ni ati wa na o so ton ni wa ba to baba wa baba se lu la ki wa o lo so ti wa ni wa ba so ti وتملك بها أن أبواب الشر وتعزيره وقل لنا يا ربنا وليا ونزيرا أنت ولينا ومولانا يا نعم المولى ويا نعم النصير آمين أرجو الله الحمد لله رب العالمين أرجو الله إليكم يدخل I want to go to the school. Gbogbo adage ti gẹ̀ẹ́rí àdúgbò fọlọ́run alátúrò ẹjọ́ jẹ́ alága ẹgbẹ́ náà àti gbogbo àwọn tí wọ́n jọ parapọ̀ tí ètò náà fi ṣeṣe báyìí látòrí àwọn àwọn bàbá tí wọ́n fẹ́ lòkú adúpẹ́ irú eléyìí fọlọ́run tó wọ́n dá dúró tí wọ́n náà gbogbo ká ṣe di ojú alẹ́ gbogbo wa náà ta wà bí látòkè délẹ̀ ìrúgbẹ̀ nìkan ọ̀kan wọn láti pé à ń bọ̀ wá pàdé àwọn ẹni ọlọ́run à ń bọ̀ wá gba oríire kọ́lọ̀ wọn la gbogbo iye nìkan ọ̀kan tí mo bí náà kó lórí náà kọ́lọ̀ mo tó gbé nìkan ọ̀kan wá. bí ẹ ti ṣe mọ̀ báwọn ti ṣe ò ṣe wí gbogbo nǹkan tí à ń bá ń sọ èyí tó bá dá ń bẹ̀ tàwọn ṣe ò ní èyí tó bá kù díẹ̀ kí àtó ń bẹ̀ ó jẹ́ ti wá fún ara wa. Ti àjẹ́ ẹni tí wọ́n ń sàn fún àní tẹ̀tẹ́. Ṣùgbọ́n ìjòkó yìí àwọn kankan náà lè bá tọ́ka sí tí bá bẹ̀bẹ̀. Nínú ẹ̀kọ́ àwọn ẹni ọlọ́run ojú ọ̀nà tá a wà yìí bí ti ń bẹ́ ńlẹ̀ pé yóò máa rí náà ní rí yìí bẹ́rẹ̀ kò sí ìjẹ́bi kan. Ìdákanu ọgọ́rùn-ún àti ìkó nínú nǹkan tí ń bẹ ńlẹ̀ pé yóò mọ ṣẹlẹ̀ ní dáadáa sí ojú ọ̀nà yìí. Bàbá ní èrò ń pọ̀ lójú ọ̀nà yìí èrò tí ìpọ̀ tó bá a ti ṣe kà.
ka pe yo mo foto baba ni popo awon araye okunrin ato mere won ti ti oju ona yi mo ni poro mo ba deda ko ti foto gege ba ti se ka pe yo mo foto baba ni popo awon ti won ki elagbara lagbaye popo awon ti won wa loju ona yi na ni won farati o ni won olusuku leri egbara won ko se lagbara na to ko ti foto e ta ta ru pe ti o ti se ri ta ka sugbo mo be oro yo je kin pin wa bo oro ti baba se laarin se ku marun na ti o je kin pin si meta mo le gogo ro pe ya yo se pin si bi ba ya bi mesa abi mefa sugbo bi jo ko ti se ri yi ti o je ka ya pin si meta kin le para si o ki o ma lo si ti o ti awon baba fe nuka láì ní àníyàn ní gbogbo ayé ni wọ́n mọ̀ wípé ibi tó kù tí wọ́n ti ń mọ̀ nípa ọlọ́run ọba dẹ́dá ojú ọ̀nà tìjú àníyàn ni eléyìí jẹ́ nǹkan tí ò pamọ́ fún gbogbo ẹ̀dá gbogbo ibi ìṣẹ̀lẹ̀ lójú ọ̀nà sí ìdíjẹ́ ní gbogbo ẹ̀rọ alukuran báyìí ẹrù rẹ bá wá tí a máa tọ́ka sípò ọ̀kan èyí tó jẹ́ gbangba èyí tó jẹ́ pọ̀rọ̀ níwọ̀n àbá díẹ̀ tí ò ní kọjá àlà ṣùgbọ́n bí nǹkan tí ṣe rí yìí ẹ̀ẹ́dẹ́kun gbogbo àwa tí ọlọ́run ṣe ní ọmọ lẹ́yìn àwọn àgbàlagbà gbogbo tó bá jẹ́ sínú ẹgbẹ́ ká gbìyànjú ká máa tọ́jú ẹ̀ sínú ohun tó bá jẹ́ ti gbangba ẹjẹ́ ká gbìyànjú ká máa tọ́jú ẹ̀ sí gbangba ọlọ́run ara rẹ̀ náà mọ̀ wípé kò dáa ká máa rí ìfun àti ẹ̀dọ̀ ní gbangba kó tó yí sínú ó wá yí sínú tán bẹ́ẹ̀ bá wá wo iye ń tẹ́ bò ó òun ni wọ́n fi ní yá mọ́nẹ́ẹ̀sì ara ìjẹ̀mí là wọ́n sọ iye ládá tí ń bẹ́ẹ̀ ń bẹ̀ àwọn tí wọ́n sọ wọ́n rí i pé kí àrùn yìí ó máa pọ̀ jù wọ́n kà sọ iye ládá tí ń bẹ́ẹ̀ ń bẹ̀ fẹ́ lọ bá dá iye ìgbọ́nú kan ìgbẹ́kọ́ ni mo fẹ́ lọ àwọn ọ̀rọ̀ kan ń bẹ́ẹ̀ ń bẹ̀ tó jí àwọn ọ̀rọ̀ tí ọlọ́ọ̀fin dí gàgá nǹkan ibi aláwùmọ̀ yá mọ́ ní azahara lè jẹ̀mí ìlà wọ́n ṣàtẹ́rẹ̀ lè pọ̀ bí ìhà ẹnu bí mo fẹ́ wí náà nu mo pè wọ́n lọ́hùn ọlọ́run ọba tó máa mọ̀ tó yí n tó dáa síta ó wá kó gbogbo tí ò ṣe é rí oko sínú yá mọ́ ní azahara lè jẹ̀mí ìlà gbogbo wa yí agúnrégérégé lójú ojú wa dùn wò ẹni tó dúdúdúdú ẹni tó pupa pupa gbogbo bí kálukú ṣe rí ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà gbogbo wa yí ìgbọ̀nsẹ̀ ń bẹ nínú ìtọ̀ ń bẹ nínú ẹ̀dọ̀ ń bẹ ńbẹ ìfún ń bẹ ńbẹ sàtàrà lè kọ̀ bí ìhà gbogbo nǹkan tí jẹ́ nǹkan tí ò yẹ kojú orí ọlọ́mọ àmọ̀ yìí sínú gbogbo tá a bá fẹ́ máa sọ nípa ojú ọ̀nà yìí ká má gbàgbé tí wọ́n fi dá ojú ọ̀nà yìí lẹ̀ ìtí wọ́n máa ń pè ní àṣírí àìṣeérí oníjẹ́bẹ́ kìí ṣe pé gbogbo èèyàn ò lè rí ṣùgbọ́n kò yẹ nígbà tí ànábì musa tó sọ fọ́nà wípé àrùnì ìrẹ́ka ọlọ́ọ̀ni látara ni kò sọ wípé látara ni kò sọ wípé ọ̀ọ́ni rí mi ó ní látara ni n ò ṣe é rí báwọn láyì kò lọ láyì pé ọ̀ọ́ni rí mi pé kò sọ pé kò ní rí mi ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ígbà tí ó ṣe bí jísé ṣe tó lọ́rọ̀ ọba náà ígbà tí wọ́n bẹ̀rẹ̀ sẹ ẹnu rẹ̀ wúwo eléyìí ìwọ̀n abẹ́ ẹ̀kọ́ díẹ̀ yìí ẹlẹ́kùn gbogbo àwọn ọ̀dọ́ àwọn abẹ́rẹ́ ajẹ́ mohammed tàbí àlífà ogun tí ń bẹ fún tìjà níyà ó pọ̀ ju kí àwa tá ń bẹnu rẹ̀ ká tún máa ṣe jákujàku lọ ogun tí ń bẹ lẹ́yìn náà ẹ má bínú eléyìí tí ń wí ìkẹyìn pé bóyá mo sọ pé bóyá mo jẹ́ àfa àṣẹ rí pé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń gbọ́ iye ọ̀rọ̀ ẹnu sóhun kọ̀dọ̀mọ̀dà wa lẹ́ni tí ń gbọ́ mo sọ láìka pé yìí tó bá dá ń bẹ̀ ní tiwọn èyí tó bá ti kù díẹ̀ kí àtọ ẹsẹ̀ àtàkpadà sọ́dọ̀ mi tọ́ gbogbo àwa tá a lá jẹ́ mọ̀kádàmọ̀ lójú ọ̀nà yìí ojú ọ̀nà yìí ò ṣe é rìn láì lọ lẹ́kẹ́wú
sọ tọrọ fura wa fẹni ti o ba ni ma sọ nkan mi ti ese bẹ ọlọrun ba mo wa le awalu wa le ahiru wa sairu wa le batinu ọlọrun ba se gbogbo nkan ni tonito awalu ọlọrun ba ni se lawo bidaya ahire ni se lawo nihaya sairu e o fi hanu gbogbo to bi ha batinu e nti won ma se wahala ki won to ri ni eyi ndo ba won lẹyìn náà àádọ́n gbọ́ wípé lójú ọ̀nà yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò kírun mọ́ níyì tó jẹ́ wípé kò lè ẹni tí ò bá ti kírun gbogbo tó bá ṣe kò ní yóò jẹ́ kí wọ́n àdínlà díẹ̀ wá. Kílẹ̀ kan tá a ṣe àyò sí fún níbí kílẹ̀ eré ọ̀rọ̀ tí ọlọ́run ọba ti sọ̀rọ̀ àwọn nǹkan mẹ́ta ń bẹ nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ń tọ́ka sí nǹkan márùn-ún márùn-ún nǹkan nínú ẹ̀yìn orúkọ náà ti ń jẹ́ aláwù aláwù ń tọ́ka sí nǹkan márùn-ún ẹlẹ́ẹ̀kejì ni muhammadu muhammadu ń tọ́ka sí nǹkan márùn-ún ẹlẹ́ẹ̀kẹta oní alihamudu alihamudu ń tọ́ka sí nǹkan márùn-ún muhammadu mímu alákọ̀ọ́kọ́ ní ha tó tẹ̀lé mímu ẹlẹ́ẹ̀kejì sẹ́dà ti ń bẹ nínú rẹ̀ mímu kanáàrin àti dáàlì ó jẹ́ márùn-ún bẹ́ẹ̀ náà ni allahu alif alákọ̀ọ́kọ́ láàmù ẹlẹ́ẹ̀kejì láàmù ẹlẹ́ẹ̀kẹta sẹ́dánú rẹ̀ náà òrúfù ni tí ń tọ́ka sí ìpìyàn ọlọ́run ọba àkẹ́háwò ó jẹ́ márùn-ún bẹ́ẹ̀ náà ni alihamudu òun náà ni aràfi márùn-ún alifu àti lam àti ha àti mim àti dan òun náà jẹ́ márùn-ún nígbà tí ọlọ́run wá pẹ̀ níbí ní ọ̀nà tó gbà pé táyò sí fún àtisọ kí ọ̀rọ̀ ó lè bá a dùn wọ́n ní ọlọ́run fún ní àádọ́ta ọ̀ràn èèyàn wọ́n wá ní ṣùgbọ́n nígbà tí ànábì ń lọ tí ń bọ̀ láàrin ànábì musa ọlọ́run ti kù ní márùn-ún márùn-ún ẹgbẹ́ márùn-ún wọn náà sọ pé ti kù ó kọ́ fún márùn-ún kó mẹ́ bẹ́ẹ̀ bá gẹ́gẹ́ torí síkìrì ìjẹlẹ̀ yóò rọrùn pé ọ̀rọ̀ náà wọ pé ọlọ́run ni ìwà máa ń ti ṣe ni àbá nábì tí ànábì ọmọ adọ́dọ̀ ànábì musa tí ọmọ anípadà lọ bá ọdúnkọ́tún ti kù yóò tún padà débẹ̀ anípadà lébà ó yẹ ká mọ̀ pé àṣírí kan bẹ̀ ń bẹ̀rù tí ò yé èèyàn àfẹ́ lọ ń bẹ̀rù èmi dé musa wàá di kù sí márùn-ún kí ló jẹ́ kí wọ́n nígbà tí wọ́n ti dé di kù sí márùn-ún márùn-ún yìí tí wọ́n di kù sí òun náà ni zuhuru níbi tí irun ti bẹ̀rẹ̀ àti asiru magiribu isaiu àti subu tó jẹ́ márùn-ún wọ́n wá fún ànábì ní òkú ẹ̀sìn islam náà ó jẹ́ márùn-ún òkú ẹ̀sìn jẹ́ márùn-ún aláfíà aláwùdù jẹ́ márùn-ún orúkọ muhammadu jẹ́ márùn-ún aláfíà aláwù ó jẹ́ márùn-ún sẹ́ẹ̀mà wípé àwọn nǹkan yìí ní nǹkan ṣe pẹ̀lú ètò ìpìlẹ̀ márùn-ún alákọ̀ọ́kọ́ yìí máa nì òun ló lágbára jù òun náà ni láìla ìlọ́lọ́ tí gbogbo eníwùnì ti mú dání ṣùgbọ́n bá a ṣe wá mú dání kú sí pàtàkì tó wọ́n tún wá sọ wa ní òkú ẹlẹ́ẹ̀kejì ló tún lágbára bí rẹ̀ kò lágbára tó onírun kíkí nípa wípé bàbá fẹ́ kírun yìí agbọ́dọ̀ ṣe ìtìbáàtù ìmọ́ọ̀nì kátó lè kírun àjẹkọ́ àgbẹ̀rẹ̀ gbogbo yẹn pé àgbà wípé ọ̀pẹ tó sọ lọ́ asiyadu alayila ilola asiyadu ana muhammadu rasulula haya ala sarigbe yi ti pari asiyadu alayila ilola asiyadu ana muhammadu rasulula yi ti do eleyi ni isibaatu wipe agba wipe nai pe ko si kini ka afolon ni si o awa fe se n tori ka si afe kirun yarigbe ko papo ma titi ma bo eyi n do ba n baba wa kirun bẹẹ bá tún wá wo òkú ẹlẹ́kẹta kò tún lágbára tó tẹ́lẹ̀ kejì ó làwẹ̀ sọdọ náà fi ìsìnláwù sí bẹẹ mọ káàrà mi kò mọ rí ìdánwò àràsáfẹ́rì fàáyídà tún mí náà yá bí wọ́n rà ẹnu
nínú yín ẹgbẹ́ àwẹ̀ ṣùgbọ́n ẹni tó bá jẹ́ ẹni tó bá rẹ̀ àbẹ nílé àjò kó jẹ tó bá dìgbà míì kó sá padà ó dẹ̀ sọ àwọn tí ò ní sá padà tí ẹ bá wò ó ẹrí pé kò tó lágbára ẹlẹ́ẹ̀kejì òkú ẹlẹ́ẹ̀kẹrin onísàkáàtì ni mọ́nà wúmẹ́ẹ̀lù ẹni ó bá lówó nìkan ní òyọ́ òkú ẹlẹ́ẹ̀kẹrin kò tó lágbára tó lẹ́ẹ̀kẹrin òní òkú ájì wọ́n fi ṣe sàlátù ní jímọ̀ wọ́n ṣe ní hájù ní fúkàrọ̀ ẹni tó bá ti jẹ́ ìtẹ́lẹ́kà tí bá ti lè kí jímọ̀ ní kí o kí jímọ̀ kọ̀ọ̀kan ni wọ́n máa fọ́nkí pé ṣe ájì. ọ̀rọ̀ yìí wá pàtàkì ìka márùn-ún yìí pàtàkì lọ́dọ̀ ọlọ́run ọlọ́run wá dá wa ó wá ṣe àwọn àfin márùn-ún kan ní àfin àìsẹ́rí ìkànnì adúlátù ahudi ìkànnì tó jẹ́ tó ọlọ́run kẹ́lẹ̀ gbogbo béèrè tàjálì alákọ̀ọ́kọ́ orin adúlátù lahudi síbi tí àbẹ́bí gbàjáde àwọn olùbùrúsì ẹlẹ́ẹ̀kẹta orin adúlátù gbogbo àwọn wàlíyọ àwọn níbi ọlọ́run ẹlẹ́ẹ̀kẹrin gbogbo àwọn wàlíyọ ọlọ́run ẹlẹ́ẹ̀kẹrin ó wá jẹ́ adúlátù jẹ́nẹ́rà márùn-ún ni sẹ́ẹ̀rì pé ọlọ́run máa fi sínú ni. èyí wá dúró bẹ́ẹ̀ ọlọ́run wá rí pé bá a bá dé yí eríṣiríṣi àwọn nǹkan tí ò máa ṣẹlẹ̀ fún wa láyé iṣẹ́ káìpẹ̀pẹ́ nǹkan márùn-ún yìí ọlọ́run wá fún wa lẹ́bi-lẹ́bi kùránì ó wá àwọn súrà márùn-ún ó wá ní kí wọ́n máa bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ọ̀kan rẹ̀ pẹ̀lú alihamudu tíwájú rẹ̀ ní àrùn tíwájú rẹ̀ káfí tíwájú kẹsẹ̀ sàbáyì tíwájú fátírì àti adamu rẹ̀ lọ́rọ́ bí yàrá mi ó jẹ́ márùn-ún tó ń dúró lérí òkú márùn-ún ọlọ́run wá tún bí àwọn ẹ̀dẹ́ ènìyàn náà ń dé ó gbé wa dúró ó wá ṣe òkú islam ó wá mú àpèjúwe rẹ̀ jáde lára wa ó wá fún wa ní ìka owó márùn-ún bá a bá wo ìka àti owó kìíní márùn-ún ìka àti ẹlẹ́ẹ̀kejì márùn-ún kílẹ̀yìn dúró sí ó dúró sí mẹ́wàá mẹ́wàá yìí ó pàtàkì lọ́dọ̀ ọlọ́run ọlọ́run fi sọ nípa àwọn ọjọ́ mẹ́wàá tó lágbára ìdúró oṣù sílẹ̀ hijab wàlẹ̀ asiri wàlẹ̀ yaali asiri wàṣáfìrì wàlẹ̀ wátìrì tó bá lọ wò ó òtún yí àwọn àbá yí ń dúró bẹ́ẹ̀ ó tún wá fún wa ní mẹ́wàá bẹ́ẹ̀ náà ní ẹsẹ̀ bá a bá ro mẹ́wàá ti ọwọ́ papọ̀ mọ́ mẹ́wàá ti ẹsẹ̀ ó dogun ó wá káàdì bá àwọn àmọ̀ wípé àgbọ̀dọ̀ mọ̀ pé ó wá iye lákàrún tá a máa kí lójúmọ́ ó wá jẹ ogún lákà méjì ní àṣùbà lákà mẹ́rin asiri zuri lákà mẹ́rin asiri lákà mẹ́ta magiribu lákà mẹ́rin isaai sáfù àti wítìrì súnà tó mọ̀ wá kádà ọdún mẹ́lòó ọdún ogún. ọlọ́run wá fún ogún ìjáde nínú àwọn ìsìnkú ìrìnà sífà ọlọ́run wá fúnra ara rẹ̀ ní àwọn ìròyìn ogún wọn náà ní aliwudiudu alikidamu alibakabẹ́bàbà ogún ni. ẹni tí ó wá rí òkú kankan mú kúrò nínú òru àfẹ tó bá dẹ̀rí kàfẹ́ gépò lára rẹ̀. ẹni tí ò ní kan òwúlò nínú àwọn òkú márùn-ún àfẹni tó bá lè rí kankan mú kúrò nínú ọ̀ka rẹ̀ ó tún fún wa ní hamsu awas àwọn ìka márùn-ún ti ṣiṣẹ́ bàbá wa wò ó gbogbo ètò ọlọ́run ọba ti ń bẹ ọlọ́run ọba ṣe gbogbo ẹ̀ létòlétòlétòlétò kí n dá ọ̀rọ̀ dúró báyìí kọ́rọ̀ ó máa pọ̀ jù àfẹ́ kọ́rọ̀ ó pọ̀ jù àṣetẹ́ká má di nǹkan mú ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wá rí ẹnìkan tó bá ní kẹ́ ọmọ kírun tó bá ní wọn ò ní ìdì ìtí máa ṣẹlẹ̀ ńgbà míì àwọn àwàdí yìí ọlọ́run wọ́n ní àwọn ààfin wọ́n ní àwọn ṣáàlù kan tí máa ṣẹlẹ̀ sí wọn irú rẹ̀ náà ṣẹlẹ̀ sí sẹ́yìn náà ìmọ́rù gbogbo ọ̀rọ̀ tọ́lọ́ bá bẹ́ẹ̀ bá lóòwe yóò kọ́kọ́ mú àyà ní jáde ní kùránì ọlọ́ni látàkìlà bú sọ̀rọ̀ àná wàá tó sùkárà nígbàtẹ́ ẹ bá ń hun tí tẹ ẹ bá wà nínú òfin ọlọ́run ọba tí ẹ bá ríra yín yanjú ẹ má sì kírun gbà náà sọ̀rọ̀ tóbi yín bá wà lẹ́lọ kírun fọ́nà. àwa gbọ́dọ̀ torí pé ìṣẹ́jú yìí ń ṣẹlẹ̀ káwa máa fi ẹnu àbùkù kẹrin torí pé ìṣàwọ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn fẹ́ ṣe ojú ọ̀nà wúlì ní ìsìn ni wọ́n wá ń gbà ó ní wọ́n fi ń sọ̀rọ̀ sáwọn èèyàn fún ọ̀tọ̀ nípa àwọn tọ̀bíyà míì ṣùgbọ́n ní ilé ọ̀rọ̀ tẹ̀sìn ní ilé ọ̀rọ̀ tí a bá wáyé ilé ọ̀rọ̀ tí wọ́n dá wa fún tí ò ṣe yí tí ò ṣe dínkù gbogbo àwọn tí a bá jẹ́ mùkárà tí a bá ń ṣe wá sí ẹ má jẹ́ ká kó ṣe rí àkú o ẹni ó bá ti kó ṣe rí àkú o lọ́gbà ọlọ́run nínú ojú ọ̀nà yìí aburú tí ó ṣẹlẹ̀ fún yóò ju rere pẹ̀lọ́ kò lè ṣẹ́ṣẹ́
akika wa seri ekan la so to bu o tori be ewe ta se yi ko lo ko ba lo fun wa se amen ko wa an lo lo jo ko lara wa assalamu alaikum wa rahmatullah. Okay, so Molly, that's what I'm telling you.
Thank you.
I love you.
amani zaki nka meji pele ni moraye se dimose gbogbo yoku la ma se gbogbo bi ati ma pa de gbogbo awon mo so subrayo lam mai na o ba to eni ke ipe bo wa si de o ba to na jan ke o gbe ari bai dai bai da to ibrahimiya ne yes wallahi ina an gbe bai ba mbe ni dai male olorun e wo ni male olorun yida yi mọlọrun akọlọrun ma nijọ wana imọlọrun ọba ọnka lójò ní pa àyàyà ayé yí bọkwẹs ìsàlẹ yí tó lè gbé bẹẹ abárí yóò sì kọlu ẹ lóyún yóò sì máa lọ ọlọrun gàgàgà bò ní. Ọwọ́ kan pa ojoojú kan pa àkókò ibi tí ń ká sí ti ń jìnà síra wọn pọ̀ nígbà náà ń bọ̀ ya òjò fáìlà ń wá ń bèèrọ àwọn tí a tẹ́ni pé tá ń tẹ́ni ń bọ̀ ya lóbi kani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 kan
Kò sí ń tún ọ wí sí, kò sí ń panu ẹ̀ mọ́.
àfipá pàjá tẹ ẹ ti mọ lọ ó dàrí omi ẹ mọ lọ òṣìṣẹ tí wọn fi mọ ẹ abẹ rẹ lọ wọn. Kọ̀ọ̀kan tó kọ̀ ọ̀rọ̀ ṣé máa pè é tà. Ṣé o sì tọ́jú wa ó lè wá láti bí bílà rẹ̀ ó sì gbá wa débi pé wọ́n ń tẹ orí ìtẹ́ àwọn alágò lọ́yà àgìdá ń ṣàgẹ́sàgẹ́sàgẹ́ lọ́gbọ́n ìfẹ́ lẹ̀ ẹni ọlọ́run bá rẹ́ pé kọ́kọ́ abá àti ifò ẹ̀jẹ̀ ajọ́ kọ́ a. Bàbá sọ èso káyọ̀ ẹ̀jẹ̀ àwọn sọ́mbì kan ó ní wàgá ọ̀hún sáàkiri ọ̀hún sáàkiri ọ̀hún sáàkiri ọ̀pọ̀lọpọ̀ ní wòlíì ní ìtàlùwà àríyìn ló ń fò lọ́yà ọ̀rọ̀ lọ́dúnwó lọ́la ìṣẹ́mọ̀ ní àwọn akàkọ́ ẹni tó ń bá kí fún fún lọ́kùn fún ẹ̀yìn sí ibrahim ó náà tún ẹ̀ ló máa níbi gágàgà yìí ló lọ́ wọ́n ń kọ́ wà ní ìjìnlá àwọn ọ̀sán àpá ayé rẹ̀ wá rí. Àwọn òní nígbè táyù tó kù wọn lẹ́yẹ yóò ṣe yẹ báwọn àwọn àgbàlagbà tí ń kò lọ aláàlẹ̀. Àwọ̀wọ́lẹ́ àwọn afẹ́ àjòkó ń bí ó bá wa dé a máa rìn ságẹ́ságẹ́ a máa dàrẹ́ nílẹ̀ ní a máa kó mẹ́ẹ̀ mọ́ òun bá fi àbá fi á bí wọ́n fi á sí àti ẹ̀ nígbèrà lórí ìtẹ́. Ìjọ pàwátì sí ìlì káfẹ́ pàwátì ilẹ̀ àní pàwátì ilẹ̀. Báyọ̀ bá ti gbó gbogbo rẹ̀ débi gẹ́ ẹnìkan ò ní wá ìdíbí lè bá ọ̀bá gbó gbogbo rẹ̀ débi kí wọ́n mọ̀ pé èyàn pàdé ọlọ́run yẹ̀wù kó pọ́ ayé ìrìn kankan bá ti mọ lọ. Kọ̀kọ̀ ká ń bẹ tó kọ̀ kọ̀ ọlọ́run omi ní ìjọba tó yí ìtàkọ̀ ni kẹ́ ti wulẹ̀ ó kẹ́ wọ́n ti parẹ́ lọ́mọ́ kò sì tó lé fún gbogbo àwa yìí èso lọ ń bá kálukú kọ́ máa jẹ èso ẹ̀rí ẹni ọlọ́run ọ̀fà ara ẹ̀rí tó máa parẹ́ ẹ̀rọ ẹ̀rí tó máa nílò tó parẹ́ ẹ̀rí àbí ẹ̀rọ ọ̀rọ̀ ọ̀hún kò sí dáre sósì ọ̀rọ̀ wà kọ̀ sáàyè àmọ́ gbogbo àwa tá a pàdé ní pupàdé kọ̀ọ̀kan a máa pàdé àtúmọ̀ àlàyé wa ọwọ́ tẹ́mi kà níbi ọ̀hẹ́ lónìí ni pé ibrahim ní wàyé nínú ìgbòdo pé ìlànà mi sára àjẹkùn ọlọ́gbà ọwọ́ mi má láàrin wàhálà. Àwọn oníkà ti jó o ṣẹ́kù ìsìláàmù ìyàbá pé yẹn ṣẹ́kù ìsìláàmù ti ṣẹ́kù ìmùsùlùmẹ̀. Àwọn òkúta mùkàdámù àtijọ́ wa nù ẹni tó yíyé ọkọjá mùkàdámù. Olóńkọ mi ṣẹ́kù Muhammadu Abdul
nítorí pé ó kọ mi ni àwọn ọgbọ́n sẹ́ èmi tì ní yéṣu muhammadu náà muhammadu náà náà ní jẹ́ náà muhammadu ọwọ́. Kí a wà ní ìyẹ̀tùn ìwòjúdì lọ́ọ́bá yàtọ̀ sí náà Muhammadu náà. Nítorí tọ́wù àwọn ṣubuhátù ni. Nígbà orí tọ́wù sáàni ní náà wáyé Muhammadu sí ní náà wọ̀n. Ó ń ti ní àkọ́kọ́ ẹni tí ọ̀kọ̀kọ́ ńlá kọ́dà ńlá ṣẹ̀dá. Ní àlùfẹ́ Muhammadu àwọn ọ̀yà máa ké sáàyè rí. Ilé-ìkẹ́ wà dùn ilé-ìkẹ́ wù sáàyè rí àtùn adé ilé-ìkẹ́ wà kí ká àtùn àké sáàyè rí nì káyọ̀ ọ́. Àmàṣà kíkà bàbá dé mọ̀jọ́sẹ̀ tó sẹ̀rí yà àmà ké sẹ̀rí yà àmà yìí náà mà wà nà má gbogbo wa ló yẹ pé. Màjẹ́sẹ̀ tó yà bíkà màjẹ́sẹ̀ tó kàn ní àwọn ọgbọ́n sí ní àwọn ọgbọ́n. Àbí ní àmàjẹ́sẹ̀ tó tẹ̀lé yà lẹ́yìn àkíkà àwọn ọmọ tí kàn. Lórí náà nǹkan ní tọ́lọ̀ ń bára kálukú ni a máa sọ kò tún dùn gbogbo wa fún séwù. Ẹ má sì pàdé wá sórí le. Àwọn bára kálukú kan ní séwù wá yìí. Ọ̀kan lè mí ìrísí ìlọsíkẹ́ náà yìí. Ẹyin ọlọ́sìn sọ pálágáráàfù kan tó bá kàn yẹn lẹ́kọ̀ọ́ nílẹ̀. Tọ́ tún akọ pálágáráàfù kan òkú tó dúpọ̀ lóhun tó yẹn tó dúpọ̀ lu kẹ̀kẹ́ náà dúpọ̀ bẹ̀. Àwọn èkó ọ̀fọ̀ sí wọn a ní ọfún ọ̀kọ́tọ̀ lójì. Wọ́n máa kẹ́sẹ́ àwọn ọ̀gbọ́n lẹ́. Nítorí báyìí wọ́n kà sálí àfi kàtà bí sẹ̀rí àtàbájútà láńtò tọ̀. Àmọ́ àsìkò òṣùwájú ẹ̀. Àwọn ọ̀gbọ́n lẹ́ ìjọ èyí lẹ́jọ̀ ni òjò ó ti di lẹ́jọ̀ mọ́. Bàbá wa náà dúpẹ́ ní ọ̀dọ́ ọlọ́run.
Baba Awani Maulana Sheikh Muhammad Rabi wala yasawani anba ni lo polopo pelu awon oro te so tasawuna al-shariru afadana kaseera asu nuruddin akim mahamadur akim baba Awani benin baba wa gani baba wa Muhammad Sheikh Nur Akim wala wala yasawani anba ni lo polopo pelu oro ti won so Asi agura. Awa alaye ti e wa ti. Baba wa ni alaye je wa die. O sami una huna. Gbogbo wa papo ni ayin ni loni. Bena al muajibin wal arifin. Ntori pe apapo laarin awon to so pe ni won ma nipa sharia ati akiga. Awon apoju ata. Ata boju atari na pare ni ayin. Omo mi ni awon ba ti pe wule ni pe ile Africa lakin ni. Ile Africa lakin ni. Wani le lawa meji ni bi dajo boya yin. Wani ali tala se Ibrahim. Maqallatu an al hijab hijab. Baba wa Maulana Sheikh Ibrahim. O si le la di saro le le yan to sai be gbogbo nti je ni me ni pa Olorun. Odo re lo wa. O wa ni qail maqallatu an al hijab hijab. Mola le ri tin so bayi wi pe o ju awon enu to sai be won be le yin gaga. Eyan ba wa ti o ti ri awon enu to ti ri na jo gbogbo. Ayi na ni Ntinselenu ni oni o fawa si mejeji ina no fawa si mejeji afawa se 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 o filaj baba afawa loru dini akim wan baba lo ma la na sheikh nur akim se o so wan pe ni filaj ma se se baba wa maulana sheikh al hallal ma fi la ha o yulu husain bin mazur ni jabe husain bin mazur wa ni hallal al maqbul baba wa ni wa ole ra wa pa Wọ́n lọ pé polówó lè hárí sí iná láàáwò yóò lọ. Wọ́n ní bàbá wa dáadáa kọ́ ní ìlú sọ wípé ọkàn àwọn ẹni ọlọ́run tún ní ojú kan lọ́wọ́. Sàràmà Alamu Yàrá Lina Sirina. Lẹ́yìn tó ṣe ibi ojú ìlú tá à ń rí ni a máa rí tó ṣe ibi àwọn amọ́kànlélẹ́wọ̀n yóò lè rí. Tolaji Taqibu Anil Kirami Katibina. To se bi awon amun ni a ma ba Olorun ba won soro. Awon kiraman kati bi na ya la mo na ma takwa lu na Olorun ro yin no ba ni won o le di ko. Awon kiraman kati bi na to le bi Olorun ni won ni Al-Qur'an ba won na ba nbo Olorun ba re soro. Won ni ri ko. Wa din atun tasiru bi ghayr ris ila ma la khira bi. Tasiru bi ghayr ris. Wọ́n ní apá. Àwọn tó ń wíwọ̀n yìí, wọ́n tún ní àwọn apá kan. Kò sì sí ìyẹn lára apá náà. Wọ́n fò lọ sọ́fíìsì. Wọ́n á ní àwọn fi apá lásán yìí fò lọ ọ́fíìsì ọlọ́run. Ọ́fíìsì ọlọ́run fún ara rẹ̀. Tí ẹ̀yin tẹ́ ẹ̀dú ọba gbọ́ ọ̀rọ̀ yẹn. Tẹ́yin tẹ́ ẹ̀dú ọba gbọ́ ọ̀rọ̀ yẹn. Ó ti ta kom tó wà ní Qur'an. Ó ti ta kom tó wà ní Al-Qur'an. Ọ̀rọ̀ Ọlọ́run Tore Olorun lo ni awon kirama kati bi na ya la mona mo ta fu adura. Olorun lo ni awon kowe to je pe won isi ko. Won kini kan le bo mo won lowo. Keke o si le ba mo won lowo la ran. Olorun ni awon mo aye le fi su mi nko li ila la de ra ki bo ni ati. Olorun si ni awon kan to je pe nkan kan o le bo lenu omo niyan. Ko da bo ba se pe ha lasan. Àbí kọjá ẹgbẹ́ wọn ti dé mọ́lẹ̀. Àwọn èèyàn kan bẹ wọn ń bọ́lọ̀ sọ̀rọ̀ àwọn tọ́lọ̀run ròyìn yóò ní sí ń bẹ̀ dípò tí wọ́n kọ́. Ẹ àbá wa ìwọ̀n sọ wípé àwọn kan bẹ tí wọ́n ń bọ́lọ̀ sọ̀rọ̀ tó ẹgbẹ́ gbogbo àwọn tọ́lọ̀run ròyìn yìí wọn ò ní sí ń bẹ̀ bèrè ní ta sí pé wọ́n kọ́. Níjọ́ náà lọ́hùn. Níjọ́ náà lọ́hùn.
awon ni seria awon ni seria o so awon kan mi subhanaka subhani o so wo we awon subhanaka subhani o so wo ati ta fa wa se o wa si ta fa wa se afa wa nuru ni ya kan awon na se nuru ni ya ki o ya jala ni awon ni pa awon o mo ni pa awon se o won ti pa awon poja se o won ti pa awon poja ko mo ti afi ki o ti ni kuku ti ba ka to o ti le pa awon loju awon o ti le pa awon loju awon awon tori awon ti won gboro awon tori awon ti won gboro ko ba le ko mo ro pe boya nkan mi da fa so Usman Wanjoko, Usman Wanjoko, Mujarad Salah, Tasleem, Mujarad Salah,
Sena baka lo ho ho dide. Sena baka lo ho ho dide. Ori ko gwa mri. Ori ko gwa mri. Ori ko yi te wan kale. Ori sena ali lo ho ho se tiya. Ori sena ali lo ho ho se te. Wa awwal ma takallama. Ori la koko eni koko soro. Da na bi koko soro pa su. Da na koko soro pa su bi fu. Babu madinatul ilm. Babu ona na do na mi ma. Mu gbe ngoba na mi ma. Sena ba o ko ri soro ala mi. Oh.